gbogbo ilé ọkọ̀ kan ẹ wà mọ sọ tẹ fẹ tẹ ti gbọ tẹ ti gbọ kí ni wọ fẹ o fẹ se kí ni o fẹ gẹrun kí ni kan mi tó fẹ irun lọ fẹ gẹ irun lọ fẹ ló kọ yàrí o yà bọ sapa àbí báyìí kí ni wọ fẹ ìwọ náà tó fẹ gẹrun irun lọ fẹ gẹ so o fẹ nkan mi irun náà ni wọn náà fẹ gẹ. Bó ṣe agbọn mi. Oya, kí ni ìwọ fẹ́? Èmi ò gbọ́n tó wí o. O fẹ́ gẹrun. O fẹ́ nǹkan mi. Irun ló fẹ́ gẹ̀. Ìwọ náà gbọ́ bẹ́ẹ̀ o. Ẹ wá gbọ́. Àwọn àbúrò ẹ̀rùn náà sọ pé àwọn fẹ́ gẹ̀. Mo pé wo sọ lè dọ́dà. Ẹ kí ìwọ náà fẹ́. O fẹ́ ṣe kí ni? O fẹ́ gẹrun. We need to be quiet. Iṣẹ́ náà sọ pé ẹ fẹ́ gẹrun báyìí. Kò sí irun lórí yín. Ibo ni irun wo ni a fẹ́ gẹ̀. Ẹ̀ṣọ́ nítorí wa rẹ̀ wò ní àìsí ìbùdó abẹ́rẹ́ wa. Jésù! What?